lori eto loyin ladun ibe na ni awa mo so fun wa mo ni anreti alejo pataki lori eto lodi ti e ba tun wa wo e ri pe ati kokko soro awon beast do dominion limited ti won pe orire wa fun wa pe ka wa di onile ka di onile be ni inu mi wa dun bi pe alejo wa koda ti e ba ti mo bi won se je e mo ye pe eyan pataki ni won ati pe ipa pataki ni won ko tori olodun ni je ki gbogbo wa ka si asise pelu igbese ti a ba n gbe nipa pe a fe ra ile ni a fe ra ile ni a fe yale gbe ni a ba fe ra dukia to alejo wa awon na ni honorable bc ade molo ogunleye ti won je alaga fun egbe ekan ekan yi o na ni mo ti so awon ni won je alabojuto fun awon egbe ti won se amojuto afera ile o afe yale gbe o afe ta ile o afe ta ile wa o aba fe ta dukia wa o se ri pe ise to po de bayi opolopo de ti bo sowo gbaju e opolopo ti bo sowo o ti skare opolopo idi ni yi ta fi gbe on wa ko ma je pe yi na ke ma tun lo se ese gbe pe ona wo lo ye ka gba awon wo lo ye ka ma ba se ta ba fe se ru kan bi ile e ka bo sori eto lo yin ladun e se n gboma e ku ise e kan e kan na elele e kan te ba so pe e kan wan be honest slogan wa niyan te ba ti ni up e kan wan be honest that is our slogan na ke yon shoot to slogan yen mo fe ki o jade up e kan be honest up e kan be honest yes be honest ka je lo to yes to bo ti da oruko yi sugbon won ni enu ni kan bayi lati gbo kan mo fe ke ifara yin e ki awon arale ke ti bo salaye ara yin ti mo ki gbogbo eyin ti e n wo mi ati gbogbo eyin ti e n gbo mi oruko mi ni honorable bc Ademolu Ogunleye mo je alaga chairman gbogbo real estate ekan ti ipinle Eko and I was being elected ise wa je ise ti o wa licensed to oruko mi ni honorable bc Ademolu Ogunleye e se gan baba wa ise wo gangan ni awon real estate agent ni won se ta le toka se pe ise ton se gangan re o kini ojuse won so won ka mo ni wa le mo e se gan sa ojuse won ni lati ba eyan ra ile lati ba eyan ko ile real estate ba eyan ko ile lati ba eyan se amojuto fifi ile rent lati ba eyan se amojuto gbigba owo fun eyan lowo ayalegbe fun eni to nile lati ra ile lati se amojuto ile anything regarding estate real estate ise ti o a se niyan okay a ri pe opolopo awon eyan lo wa into this business ise ti won se elomi ati elomi o ti a mo bo se je asa lo na agent ti ti di gbogbo e ladugo nje o ni ami idanimo ta le fi mo en to je omo egbe to wa registered to ye pe awon eyan to wa nile ti won ma mo to ba fi pe ya mo fe rent ile ni abi mo fe ta ile ni abi mo fe ra ile ni ra ile ni eni ti mo ma lo ba to le duwe pe a lo ba idi baba yi o n se ise yen emi gege bi enikan bawo ni mo se ba mo pe ni yi en to ye ki n ba do opo ni to je omo egbe yin e se ma ẹgbẹ́ yìí ẹ kà ní jẹ́ ẹgbẹ́ tí ó ní ìfẹsẹ̀múlẹ̀ ní ọ́ndà ìjọba ìpínlẹ̀ Èkó tí a lè wà licensed and wọ́n ti license ẹgbẹ́ yìí láti 1991 ni wọ́n ti license ẹgbẹ́ yìí and a dẹ̀ ní constitution tí ó ń gáìdì ẹgbẹ́ wa yìí àkọ́kọ́ tẹ bá fẹ́ ìdánimọ̀ tẹ fi lè mọ̀ pé ejenti yìí ejenti tí olórúkọ ni àbí ejenti tí ó wà registered ni a ní association tó jẹ́ pé oníkálukú ló belongs to association
ninu egbe te ba lo si office eyan to ni agent lohun e bere o ni id card idaniloju ti won ko ecan si ecan yen ni estate rent commission agent association of nigeria ti eniyan ba ti le fi han yin pe iwe idanimo mi leleyi id card mi leleyi abi ninu office e ma ti ri national membership certificate to carry ecan e ti mo pe awon ti olokun ndi ti won kin se kwa agent leleyi because ka to le fun won ati mo pe eni je eni to je omo egbe wa ti o ti wa license labe ofin ijoba ipinle eko ah yato sawon alarobo lato sawon alarobo e se baba wa o tun gba wo te fi di alaga emi ti di alaga egbe yi 210 minimum ba lo e 210 minimum ba lo e and mo ti wa lenu ise yi for 25 years. 25 years. Ah. And kemi to di alaga ipinle eko chairman ekan the whole Lagos state mo ti se because ani awon zone okay ani ekan ali mosho ni o ogbomosho ni o ani kakiri and ibi ti office emi wa agbo iketu local government emi ti se chairman zone yen fun emeta 3 years le meta constitution so pe emeji bengba to di elenketa tun on dissolve le gbo awon egbe so pe ah owo o se election tawon executive yi o te won lohun to ba ti continue so emi ti se emeta 9 years ko to wa di pe mo wa lo si state lati lo contest so ten or keji ni mo nba lo ten or keji yen won cheche so emi hin ni November last year for the okay. Second ten or ni odun meta se di pe ti eyan o ba wa nbi kan to ba ti nse dada awon eyan fe ko tesipaju sugbon to ba ti ma gbe e sori aye kan to se dada koda o le ma do tenor yen tan ben aye agandi e iyen ni wipe awon baba wa won se dada lenu ise olohun atubo ma fun ami olohun ami olohun to nje o ni awon bi aseyori awon kan te ti se tele toka si ngba te ti de ngba ti mo ti debe Lagos State Government under His Excellency Babajide Sanwo-Olu ati ba won se meeting papo ni Alausa a je ki won mo pe ki won yo kanda kuro ninu iresi pe opolopo eyan lo ma ni agent ni mi ti won gbele kan fun eni meji eni mewa even awon developers na wa je kon ma develop le won develop ile fun eyan merin pere lo wa nbe e n gbowo lowo eyan 20 so ijoba ti se won ti se bawo ni mo se le put e agbekale seminar ni of 30y a ti se seminar even ni December 2006 Sanwo-Olu ati ese to the governor won ti se seminar kan ni Eko and Suit Hotel ti won cancel awon eyan lori pe eto bayi ni o gbodo ni ko to so pe o je omo egbe ekan o kon le dede so pe omo egbe ekan ni ohun fi le rent lai ni iwe idanimo adupe lowo ijoba pe nigba titiwai nigba tenant temi ijoba se awon kan yen fun wa lati je ki awon eyan mo iyato laarin quack agent ati license and registered estate agent to ko si beyan se fe rin ti ori oni mele ko de sogbon ona o kin don lo titi ki la mo pe ni nija te ndojuko Àwọn ìpèníjà tá à ń dojúkọ ó pọ̀ bẹ́ẹ̀ díẹ̀ ni mo kàn lè mẹ́nuba àwọn ìpèníjà tá à ń dojúkọ kò ju pé at least ní yàbá yín bí ìsìn bóyá ta bá ní kíkàwò àwọn tó jẹ́ mẹ́mbà wa ń bì wọ́n lè má ju bóyá bíi 20 lọ. Ojúlówó mẹ́mbà. Ojúlówó mẹ́mbà wọ́n lè má ju bóyá bíi 20 lọ tá a lè rí pé ta bá fẹ́ mú tá a lè mú bẹ́ẹ̀ tẹ́ bá wo ẹ̀ rí ṣọ́ọ̀bù kápẹ́ntà. O gbe signboard síbẹ̀ o kọ this house o kọ room to let o kọ two bedroom flat to let so àwọn challenges tá à ń rí lẹ́nu nǹkan yìí nìyẹn a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé ọlọ́run ń fún wa ṣe at least ní zone tèmi mo kọ lẹ́tà sí that is 2008 sí area H police station nígbà tá a fẹ́ raid àwọn agent burúkú yìí nígbà tá a fẹ́ raid area commander wọn ó support wa ó fún wa láwọn ọlọ́pàá kì í ṣe pé by violence o wọn ẹni tó bá kọ bọọdù síbi wọn àpè jáde ọwọn fẹ gbalé abọta
bye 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 awon question to e kon bere lowo e ton ba ri pe ko ni iwe idanimo odipon ma mu so awon eyan wa lati wa register aki dan je gba kon dede gba eyan wole constitution wa so pe at least 3 years experience ko to le di omo egbe nkan ti constitution so ani constitution no only 3 years experience ke to le gba eniyan aso omo egbe e de tun ma wash eniyan ke to fun ni awon iwe eri ṣùgbọ́n bàbá wa 3 years experience. Bẹ́ẹ̀ni sá. Tọ́ bá ti wá lọ bí kọ́dún mẹ́ta tó pé pé ṣe mọ̀ pé gbọ́dọ̀ náà ti máa dọ́gbọ́n gbóhùn ṣe. Bẹ́ẹ̀ni. Tọ́ bá wá bíi pé ìwé ìdánimọ̀ láàrin ọdún mẹ́ta yẹn tí ò ní kọ́. Ẹ tí kò láàrin ọdún mẹ́ta yẹn tó fi ń kọ́ṣẹ́ yẹn ẹni tó ń kọ́ a ti máa mọ̀ pé ẹni yìí kò ní bà òun lórúkọ jẹ́. Ó gbọ́dọ̀ jẹ ọmọṣẹ́. Ọmọṣẹ́ ọmọṣẹ́ introduce si association pe ẹni nkan o mo le duro fun e lo fun ni iwe egbe lati practice lati be lati be ohun na mama to ba be yin se to bo won se to bo won se a ma ni oye a ma ni oye lori egbe yi lori ise eyan o le motan awa na lawon eyan ni national a le motan ta ba ri pe nkan fe ru wa loju a ma pe won ah ise yi bye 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 o ma guide wa pe nkan bayi nkan bayi nkan bayi lo ma gba so ni asiko kan a n gba wuyewuye pe bóyá bí ìfà méjì o fashion méjì ló wà ní inú ẹgbẹ́ yìí bó ṣe jẹ́ pé àwa mọ̀ yìí pé títọ̀dọ̀ yìí ni ó jẹ́ real registered one gangan ṣé gbogbo awuyewuye ṣó ti lọ́lẹ̀ àbí ó ṣe ń lọ àbí bàbá tán mọ́lẹ̀ díẹ̀ sí. Lóòótọ́ ni awuyewuye wà wípé faction wà tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n ti dá sí. Okay. Former Lagos State Governor Akinwumi Ambode wọ́n ti pe fashion ọ̀tún fashion òsì wọ́n ti pe wọ́n sí aláùsá tí wọ́n sọ fún wọn pé tí wọ́n bá bèrè lọ́wọ́ ọwọ́ pípé iṣẹ́ wo ló ń ṣe wà ní estate agent wọ́n wá tún wá wò pé under umbrella wo òun náà sọ pé ẹ̀kan kò sọ nǹkan èmi ẹ̀kan nìyẹn náà ni gbogbo wa ń jẹ́ wọ́n wá ní kán padà kí wọ́n lọ ṣe àtúnṣe nílé ilé tán nìkan lọ ṣe àtúnṣe yẹn ó wà lọ́wọ́ grand patron wa aṣíwájú sásàlám àgbájé àti national president tiwa national president ẹgbẹ́ yìí honourable prince sonny yemi adenowo wọn ò pé méjì o òun ni national president ẹgbẹ́ yìí wọn wá jọ jókòó ẹni tó jẹ chairman board of trustee wa honourable chief rashid oyeleye ẹni yẹn ni balógun alárọmí àpápá wọn wá ní ẹ jẹ́ ká pawọ́pọ̀ kí nǹkan ikó wà tí wọ́n jọ agree so bọ́dẹ̀ ṣe ti agree yẹn wọn ò yí padà àwọn tó jẹ́ ẹgbẹ́ kejì yẹn ni wọ́n ń tra láti da òfin ru but as of today ẹgbẹ́ kan la ni tí èmi mọ̀ o tèmi náà dẹ̀ jẹ́ chairman ECAN the whole Lagos state èèyàn tèmi dẹ̀ recognize as our national president is honourable Sonny Yemi Adenowo. Tó ìmọ̀ràn wo ni ẹ lè fún àwọn èèyàn wa àti aráàlú bóyá tí wọ́n fẹ́ yálégbé tàbí tí wọ́n fẹ́ ralé tàbí tí wọ́n fẹ́ ralẹ̀ kọ́ má lọ ṣẹṣẹ gbé. Ìmọ̀ràn tí mo lè fún wọn ni pé oníkálukú ló ń wá ọ̀nà àti jẹ ọ̀nà àti mọ̀ olè ni nìkan ló bọ ọmọ jẹ but anybody tó bá fẹ́ ralé tó fẹ́ talé ẹ gbọ́dọ̀ rí i pé ẹni tẹ́ ẹ lọ bá agent tẹ́ ẹ lọ sí ọ́fíìsì ẹ̀ ó fi ìwé ìdánilójú pé ọmọ ẹgbẹ́ ECAN ni òun kí ni ìwé ìdánilójú tí ò bá lè fún yín ní id card ẹ̀ bóyá kò mú id card jáde nínú ọ́fíìsì ẹ̀ wò round kí èèyàn tó lè jẹ ọmọ ẹgbẹ́ kan tó lè fún ní ẹni wọ́n máa fún ní national membership certificate that is lókè wọ́n ti mọ̀ pé ọmọ ẹgbẹ́ zone báyìí báyìí lẹ́ni tó dà tí ẹ bá ti rí kò sí ẹni problem irú ẹni bẹ́ẹ̀ tẹ́ bá ba ní dealing tó bá tẹ̀ ṣe anything stupid abẹ́rẹ́ lagos state lẹ́yìn gbogbo information èmi wà ní federal minister of works and housing as the chairman of ECAN the whole lagos state information mi wà láláúsá so that èèyàn ò lè ṣe kó má ṣe mistake bẹ́ẹ̀ kí n ṣe pé bí mistake pé ẹ lu jìbìtì bẹ́ẹ̀ ni tó bá ti ń di pé ó ti fẹ́ lu jìbìtì ẹ ti máa mọ̀ pé nǹkan tó mú tẹ́tí lè rí ìwé ìdánimọ̀ ẹgbẹ́ ta sọ fún yín lọ́fíìsì ẹ̀ ẹ̀tọ́ yín sù ẹ nìyẹn. Madam ẹ fẹ́ gbalé ẹ wá bá mi ní itri
No. Àwọn pákéjì ẹ̀ká ń sọ nìyẹn. Hitri mi fà iná ta ń bẹ̀. Ẹlòmíà ní kẹ́ wá pàdé òun ní bọ́sítọ̀. Àwọn pákéjì ẹ̀ntì nìyẹn. But a registered estate agent must have an office. Kò má ta pé ọ́fíìsì gbọ́dọ̀ jẹ gbogbo bíbá. Ẹ lè máa scot lọ́dọ̀ yín. Bẹ̀kẹ́ ẹ mọ̀ pé ẹni tí mo fẹ́ mú sọ́fíìsì ẹni tí mo lè wá tí ò ní sọ mí lẹ́nu ni. Kọ́mọ̀ pé ibi la lè wá sí. Ibi tá a lè wá lágbájá sí. Tá a lè wá sí ilé. Ẹni tó ní kọ́ wá pàdé òní bus stop. Dánfó ló ń kọjá ní bus stop. Tó bá gbowó ń bẹ̀, ó sá lọ ilé. Mi ò ti ẹ̀ délé ẹjọ́ gan wá níbi kẹtó lọ ẹ̀rọ bá wa sọ fún wọn bóyá ó ní èèyàn kan o bóyá ó ní nǹkan tó wà lọ́kàn wọn tó fẹ́ bá yín sọ àbí ọmọ ẹgbẹ́ kan tiẹ̀ ṣàṣebáṣe wọ́n fẹ́ wá rí yín fún níbo ni wọ́n lè wá ọ́fíìsì yín sí àti contact number yín àtàwọn website yín. Ok ẹ ṣeun ma ọ́fíìsì mi wà ní number 28 Oluwakemi street number 28 Oluwakemi street along Alapere estate road. Number 28 Oluwakemi street along Alapere estate orúkọ complain mi gangan Bizdab estate consultancy registered under Lagos state government. Okay. So phone number mi 00 30 83 74 01. Àwọn ẹ̀rọ alátagbà bíi website yín bóyá email. Mo ní email bizdabestate@yahoo.com ni email mi. Ẹjọ́ ẹ tún bá wa pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín ẹlẹ́ẹ̀kan sí. 08030837401. Tó ẹ ṣe gan ni kó tó di pé ẹ máa lọ jó ní ìkọkọtẹ tẹrù báwọn ìjọba náà lè ṣe láti fi ọ̀nà ẹgbẹ́ ìlọ́wọ́ kí iṣẹ́ tẹ̀ ń ṣe kó túbọ̀. Nǹkan iye ọkàn tá a fẹ́ kí ìjọba ṣe ni wípé wọ́n ti jẹ́ ká mọ̀ pé kéèyàn tó lè di ọmọ ẹgbẹ́ yìí ó gbọ́dọ̀ ní license. A dẹ̀ fẹ́ kí ìjọba mu gẹ́gẹ́ bí òkúndùn nǹkan tó máa dùn wọ́n lọ́kàn pé anybody tí ẹ bá fẹ́ fún ní license kémi kan tó fẹ́ mi ní license 2012 kan tó fẹ́ mi ní license níṣẹ́ ni wọ́n kọ́kọ́ wá sí ọ́fíìsì mi. Ìjọba wa wò pé ṣé lóòótọ́ lóòótọ́ information tó fi ṣé ọ́fíìsì ẹ̀ lélẹ̀ nígbà tán wò wọ́n ní kí n kó àwọn receipt tí mò ń kọ fáwọn tenant kó jáde létà náà ṣe wá sọ wípé kí n lọ register kí n lọ san owó license sí àpò ìjọba. Tíjọba bá lè máa ṣe báyẹn kán máa wò pé èèyàn kọ́kàn dédé wá ó ní mo fẹ́ gba license ẹ̀kàn dédé fún no. Ẹ gbọ́dọ̀ ṣe ìtàn pínpín wípé ṣé ẹni yìí ṣé ọmọ ẹgbẹ́ yín ni. Tíjọba bá ń ṣe bẹ́ẹ̀ á dẹ́kun gbogbo àwọn èèyàn burúkú yìí á dẹ́kun wọn. Ẹ ṣe àdúpẹ́. Ẹyin èèyàn wa nínú ilé ni mo sọ bẹ́ẹ̀ tàbá ti sọ bẹ́ẹ̀ náà a máa ń ṣe bẹ́ẹ̀ ni. So mo ní àlejò tá à ń gbé bọ̀ àlejò pàtàkì ni wọ́n. Ẹ wá rí i pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ti ṣe àṣìṣe nípa ìgbésẹ̀ afẹ́ralẹ̀ afẹ́talẹ̀ afẹ́kọ́lé afẹ́ṣe gbogbo ẹ̀ ní báyìí àti mọ ibi tó yẹ ká yà sí àti mọ ìgbésẹ̀ tó yẹ ká máa gbé àti mọ nǹkan tó yẹ ká máa yẹ̀wò kó tó di pé a máa bá ẹnikẹ́ni dòwò pọ̀. A dúpẹ́ lọ́wọ́ àlejò wa ọ̀nàrẹ́bù bísí Adémọlú Ògúnlẹ̀yẹ tó ń jẹ́ chairman fún ẹgbẹ́ ECA ní ilé Èkó. Ẹ ṣe gan ni. Ẹ ṣe ọmọ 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 lọkọmọlé lọlẹ àwọn tó ní fẹ ká gbé yín wá tábà pè yín má tún sí. no problem ma. ẹ pé ẹja lè jọ wa lẹ́nu aṣọ yìí màmá wa. Ọláìdé Ẹláyà. Wọ́n ní ká fún yín Alájà Ọláìdé Ẹláyà. Ẹ ṣeun gidi gan ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn lórúkọ mi àti lórúkọ gbogbo ẹgbẹ́ iṣẹ́ wọn ò ní diṣẹ́ oníṣẹ́ o iṣẹ́ wọn á máa ròkè o òkè níṣẹ́ wọn máa lọ lágbà ọlọ́run a tún máa ṣe èyí tó ju báyìí lọ pẹ̀lú àṣẹ ọlọ́run. Ẹ ṣe ń gidi gan o ẹ ṣe gan. Ẹyẹ ẹyẹ wa nínú ilé wọn ti sọ fún wa pé tó bá tún yá wọn tún ṣì máa kàn sí wa lórí ètò ìlú Ìlàdàn.